Ekasun. Ekasun. Ti a le mo yin. Oruko mi ni Abileko Osilaja Olabisi Juliana. Okay, Abileko Osilaja Olabisi Juliana. Bawo ni se gbo nipa iroyin ara. Mo wa enu re. Koko se ni bi potele tele. So lo so fun mi pe won ma nse iroyin lagbara. Kí ni nǹkan tí ẹ̀yìn kọ́? Mo ń kọ́ nípa bí a ṣe máa ń ran aṣọ, aṣọ rírun. Aṣọ rírun, tailoring. Ọ̀kẹ́, àṣe. Kí wá ní àwọn nǹkan tí ẹ ti kọ́? Torí a gbọ́ pé ọ̀sẹ̀ mẹ́jọ lẹ fẹ́ lò, ẹ dẹ̀ ti lo ọ̀sẹ̀ mẹ́rin báyìí tó pé mẹ́rin lẹ́nu. Àwọn nǹkan wo ni ẹ ti kọ́? A ti kọ́ oríṣiríṣi nǹkan. Akọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nípa bí a ṣe máa ń wọ ènìyàn ká tó ran aṣọ. Then a kọ́ nípa oríṣi ìdíwọ̀n aṣọ. Then a sì tún kọ́ bí wọ́n ṣe ran bùbá lọ́kùnrin àti ní ti obìnrin. Then skirt tí obìnrin máa ń wọ̀ àti ṣòkòtò tí ọkùnrin máa ń wọ̀ àti ti obìnrin. Ṣòkòtò tí obìnrin máa ń wọ̀ wọ́n máa ń pè ní pant trouser ní èyí tí wọ́n kọ́ wa bọ́ ṣe ń ran. Tọ́ sì ṣàlàyé fún wa yékéyékéyéké. Then a tún kọ́ nípa bùbá ọkùnrin tí gbogbo wa mọ̀ sí sínétọ̀. Wọ́n kọ́ bá ṣe máa ṣe òdiwọ̀n ẹ̀ bá ṣe máa ran tó jẹ́ pé kò ní ní àléébù nígbà tí a bá ran tán. Ẹ ṣe. Fún àwọn ọmọ bá ti sọ, ó jẹ́ kí n mọ̀ wípé wàá ṣeré ní ìròyìn lágbára ètò ìṣe. Tí àwọn nǹkan tẹ dárúkọ yìí tí bá gbé aṣọ mi wá gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ lè ran. O lè ran dáradára. Tó bá jẹ́ mo gbé ti kò ní àléébù. Àti tòbìnrin náà. Bẹ́ẹ̀ni. Méjèèjì ni wọ́n kọ yín. Bẹ́ẹ̀ni. Ó dára bẹ́ẹ̀. Tí ẹ bá wá ní ohun kan, kí ni èròǹgbà yín? Lẹ́gbẹ̀ẹ́, kí ni èròǹgbà yín lẹ́yìn tí ẹ bá ṣe tán ní ìròyìn lágbára yìí? Èròǹgbà mi ni láti dá dúró, láti tẹ̀síwájú nípa bí a tún ṣe ń ṣe sí. Then láti lè máa fi ṣe ọ̀nà láti rí ìjẹ́jẹ́ fún èmi fún ara mi kó máa mú owó wọlé fún mi. Ṣe bí bá wá rò pé mo fẹ́ fún yín lówó láti fi bẹ̀rẹ̀ okòwò pé iṣẹ́ aṣọ yín wọ́n lẹni yìí ṣe bí èlò ni mo lè fún yín tí ẹ mọ̀ pé ó máa ti bí a mo ti ẹ̀kẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nà bí èlò ni mo lè fún yín. Ẹ ṣe gbogbo aláwọn kò kan tí wọ́n ní orílẹ̀-èdè ta wà nísìn. Kì í ṣe nǹkan tára ní èṣì là ń rà nísìn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ máṣíìnì tá a fi ran aṣọ, gbogbo aláwọn kò ti ga sókè. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń rà ní 20,000, 30,000. Bẹ́ẹ̀ nísìn ó ti tó bíi 65,000-70,000 naira. So láti bẹ̀rẹ̀ because irúṣẹ́ báyìí sìn èèyàn tẹ̀lé ọkọ́ bẹ̀rẹ̀ nínú yàrá ẹ̀. Tí èèyàn bá yìí rí bíá bíi 150,000-200,000 ó lè bẹ̀rẹ̀. 150,000-200,000 ó lè bẹ̀rẹ̀. Tí èèyàn bí àwọn nǹkan míì tí a máa nílò láti bíi máṣínì bíi. Ṣé ẹ lè sọ nípa motivated women tí wọ́n jẹ́ agbátẹrù ìpinnu ẹ̀yẹ? Ìmúnilágbára yìí ṣé ẹ lè sọ nípa wọn fún ẹlòmíràn àti pé kí ni ìdí? Nígbà tí èmi náà ti bẹ̀rẹ̀ mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi because ó dáa kí obìnrin kó ní iṣẹ́ ọwọ́ tó lè máa mú tọrọ kọ́bọ̀ wá fún gbogbo wa láti tún fi ran àwọn ọkọ wa lọ́wọ́. So mo ti ní àwọn ọ̀rẹ́ tó ti dúró fún next batch láti join ètò yìí kó lè mú ayé rọrùn fún gbogbo wa. Kí ìdí tí ẹ ṣe sọ fún un? Kí ni ìdí? Ìdí yẹn ṣe pàtàkì láti jẹ́ kẹrù. Kí ni ìdí tí ẹ fi sọ fún un? Ìdí tí mo sọ fún wọn ni pé kí tí wọ́n bá táwọn náà bá wá tó darapọ̀ mọ́ ìkan àbí méjì ní ògbà yìí á jẹ́ ọ̀nà àti àǹfààní fún wọn láti mú owó wọnú ẹbí wọn láti ran ọkọ wọn lọ́wọ́ láti tún ṣe ìkan àbí méjì fún àwọn ọmọ wọn. Ẹ ṣe arábìnrin Abílékọ Osilaja Ẹ ṣe gan-an.